Baba, peace be unto you. Baba, Baba, you are baby. Ela seu o nosso Okay, I won't come long for. I don't long for. The night in the best. So for me, so night in the day. That will rest in my day. Night 6 to 6 ni. Like the back of the control. I answered. Before. 4 kini. Okay, I know before. Ó dàrọ́ ẹ̀yin ò lọ́wọ́ àyè ní wọ́n wájú lọ́wọ́ ìwé lọ ó dàrọ́ là night ní sẹ́ẹ̀ night president ní 12 hours ìdajì lẹ́mọ̀ lọ wá di fọ́ọ̀nù ìdajì lẹ́mọ̀ lọ ẹ̀yin náà lálejò àwọn onílé ìbálẹ̀ ìwé sẹ́ẹ̀lì wọ́n lọ. Ẹja lọ, láìláì lọ, bá gbogbo mi, ó dàrọ̀ làrọ̀, kí lè fẹ́ jẹ́ mo ní kọ́nà lọ́dí sí. Mi ń ṣeré, ẹ̀wọ́n ṣàdárọ̀ ẹni lọ báyìí. Nígbà tí wọ́n wá àwọn ọlọ́bàá yìí, ọgbẹ́ wa, wọ́n mi dùn ní mọ́bọ̀. Bon anniversaire au nous. Ah, comment après? Monte. Il est tenu là-bas. I trust you. Wá kí àwọn èèyàn gbà lórí. Ẹ̀fọn ní káwọn èèyàn ń bù. Ẹ̀yin ẹ káàdì orí ẹ̀kọ́ rí. Wọ́n tí mo lè sọ sọ́ọ̀nù ní pé Adébọ́lá
tálákà ni o. Èmi o, Adémọ́lá, ògùn àgbáyé tí ò ní wọ mi láéláé. Ọlọ́jọ́ ìbí tòní, congratulations, ẹ kú oríire. Bàbá o. Peace be unto you. Bàbá o. Bàbá mi ọ̀pẹ mẹ́. Ẹ máa ṣe o. Kúnà òṣèlú. Irú ọjọ́ ìpàdé wá ní. Ẹgbẹ́ kí wọn. Àwọn ní kí wa. Thank you so much. Ṣé ìwọ́n ń tọ́jú lọ? Okay, àwọn kan ń lọ fọ. Àjọ lọ fọ. Kí ló dé náìtì ní tàbí ẹsẹ̀ kí sọ́kà ọ̀ṣọ́? Èmi sọ fún yín. Náìtì ní kí ṣe dé. Táwọn èrò ẹ̀sẹ̀ rẹ̀ máa dé. Náìtì ní 6 to 6 ní. Láyé ní bákàlẹ̀ ìjọba ọ̀dọ́ náà. Fọ́ òkè ní àkókò rẹ̀. Irọ́ ni ó dàrọ̀ ọ̀la. Ó dàrọ̀ ọ̀la. Ẹ̀yin ò lọ́wọ́. Àyè yín wà wájú. Lọ́wọ́ ìwé lọ ó dàrọ̀ ọ̀la. Náìtì ní. Náìtì ní sẹ́ẹ̀. Night press night ní 12 hours. Ìdajì lẹ́mọ̀ lọ. Wá di fọ́ọ̀nù ìdajì lẹ́mọ̀ lọ. Ẹ̀yin náà lálejò àwọn náà. Onílé. Ìfẹ́ lè rí sẹ́yìn. Ẹja lọ, láìláì lọ, bá kókó mi, ó dàrọ̀ làárọ̀, kí lè fẹ́ jẹ́ mo ní kọ́nà lọ́dí sí. Mi ń ṣeré, ẹ̀wọ́n ṣàdárọ̀ ẹ̀yìn lọ báyìí. Nígbà tí wọ́n wá àwọn ọlọ́bàá yìí, ọ̀gá wa, mọ́mí ìlú ní mọ́bọ̀. Bon anniversaire au nous. Comment après? Monte. Il est tenu à ma
I trust you. Wá kí àwọn èèyàn gan ni. Ẹ̀fọn ní ká àwọn èèyàn ń bù. Ẹ̀yin ẹ ká lè orin ẹ̀kọ́ rí. Abèrè àtìgbẹ̀gbẹ̀ ohun tí mo lè sọ sẹ́ni wípé Adébọ́lá o alákànní o Èmi o, Adémọ́lá, ògùn àgbáyé tí ò ní wọ mi láéláé. Ọlọ́jọ́ ìbí tòní, congratulations, ẹ kú oríire.